mo gbóhùn kan lẹ́nu Jésù. Kí ló sọ? Ó wí pé ire ni o, ire ni fèmí àti ẹ lónìí. Ọlọ́run alágbára o, gbèrè tèmi wá, Olúwa gbọ́mọ tèmi wá, gbowó tèmi wá, gbéṣẹ́ tèmi wá, kí ló ń fẹ́? Gbé visa tèmi wá, gbé green card tèmi wá, gbé àlùyọ tèmi wá, gbé contract tèmi wá, gbé ìṣerere tèmi wá, gbé ìbùkún tèmi wá. Kí ló ń gbọ́ ọ̀rẹ́ mi? Nǹkan tó bá gbọ́ ló kó máa sọ jáde. Ṣùgbọ́n pàṣẹ ń bẹ lẹ́nu mi àti ẹ. Mo gbóhùn kan lẹ́nu Jésù o. Ó wí pé ire ni o, ire ni fèmí àti ẹ lónìí. Ire ni fún àwọn ọmọ wa, ire ni fún ọkọ wa, ire ni fún wa nígbà tá a bá jáde, ire ni fún wa nígbà tá a bá wọlé. Ire wá èmi àti ẹ rí lónìí. Ire wá wa rí lọ́sẹ̀ yìí, ire wá wa rí lóṣù yìí, ire wá wa rí lọ́dún yìí ní orúkọ Jésù. Ó wí pé ire ni o. Ọlọ́run alágbára ó gbèrè tèmi wá. Olúwa máa gbèrè lémi àti ẹ lọ́wọ́ lónìí. Ire tá ò ní gbàgbé láíláí. Orí ọ̀kan làwọn, orí ara ọ̀tọ̀ lọ́lọ́run máa ṣe inú ayé mi àti ẹ lónìí. Ó ti tó àkókò kan máa ṣe mí lóore wìtìwìtì. Ọ̀tá tí ó fẹ́ gbà, Olúwa lù wọ́n pa láì jàǹpátá. Ta ló dúró pé èmi àti ẹ pé òní gbà òní ṣe rere láyé? Olúwa máa lù wọ́n pa ní sọpá mi. Olúwa máa pa wọ́n ní lórúkọ Jésù. Ó máa fi wọ́n ṣe ìrúbọ ìgbédìde àti ìgbésókè mi àti ẹ lórúkọ Jésù. Dààmú ogun ayé mi bàbá, ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Dààmú gbogbo ogun ayé mi bàbá, gbogbo ogun tó ń yọ mí lẹ́nu àti gbogbo àwọn tó ń yọ mí lẹ́nu, Olúwa yọ wọ́n lẹ́nu. Èyí tó ń lé mi léré dojú rẹ̀ bolẹ̀ o. Dààmú ogun ayé mi ọba lágbára, ẹ̀túká ogun ayé mi ẹ̀túká lórúkọ Jésù. Gbogbo ogun tó dojúkọ ayé mi àti ẹ, tó dojúkọ àwọn ọkọ wa, tó dojúkọ àwọn ọmọ wa, mo tú wọn ká lórúkọ Jésù. Lórúkọ Jésù kó máa túká bẹ́ẹ̀, kó máa túká lẹ́sẹ̀kẹsẹ̀ lórúkọ Jésù. Dààmú ogun ayé mi bàbá o, gbogbo ogun tó ń yọ mí lẹ́nu, Olúwa yọ wọ́n lẹ́nu. Èyí tó ń lé mi léré dojú rẹ̀ bolẹ̀ o. Dààmú ogun ayé mi ọba lágbára. Sọ pé Olúwa, ojú rẹ ni mo máa ń wo Olúwa. Olúwa, àwọn tó bá gbẹ́kẹ̀lé ojú kò ní tì wọ́n láyé. Má jẹ́ kójú tì mí, jẹ́ kójú tì gbogbo àwọn ọ̀tá mi. Gbogbo àwọn tó fẹ́ kójú tì mí ni kójú tì. Gbogbo ògo mi tó ti gbà, Olúwa gbà padà fún mi. Gbogbo ire ayé mi tó ti gbà, Olúwa gbà padà fún mi. Gbogbo tó jẹ́ tèmi tó ti fi ipá àti agbára òkùnkùn gbà, Olúwa gbà padà fún mi. Má sọ bẹ́ẹ̀. Ojú rẹ ni mo máa ń wo, ìwọ ni mo fọ̀rọ̀ mi lọ o Jésù. Lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn kankan lára tó lè bá mi ṣètò ayé mi. Sọ pé Olúwa, kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀ Jésù o. Kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀, ibi ayédè mi mọ́ o. Ìwọ nìkan ló mọ̀ bẹ́ẹ̀ o. Kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀ o. Àti èmi àti ẹ, àtàwọn ọkọ àtàwọn ọmọ wa, ibikíbi táyé dè wá mọ́, Ọlọ́run yóò tú wa sílẹ̀. Torí pé òun lọ́ba tó ní agbára lọ́wọ́, òun ní gbogbo agbára láyé àti lọ́run bẹ lọ́wọ́ rẹ̀. Òun ló ń gba agbára lọ́wọ́ alágbára tó ń fa agbára nẹni lára. Yóò gbà wá lọ́wọ́ àwọn alágbára tó ń fi ayé nẹ wá lára. Ó ní Bíbélì sọ pé ó de ìgbèkùn ní ìgbèkùn, ó fi ẹ̀bùn fún ènìyàn. Gbogbo agbára tó dè mí àti ẹ ní ìgbèkùn, agbára Ọlọ́run já wa gbà lọ́wọ́ wọn lónìí. Olúwa gbà, ó fi ipá àti agbára já wa gbà lọ́wọ́ wọn. Ó sì fi ẹ̀bùn fún èmi àti ẹ lónìí. Ó fi ire ayé wa lé wa lọ́wọ́ látòní lọ. Ire yóò máa jẹ́ tèmi àti rẹ lórúkọ Jésù. Bá ṣe wí yẹn bó ṣe máa ṣẹ nìyẹn lórúkọ Jésù olùgbàlà. Àmín.